Supported me with call, with messages, and people who have supported me morally, who have supported me financially. And I have a mixed feeling. Yes, my mother died, but I'm sure God wanted her more than God loves her, and she's born. So I'm using this medium to say a big thank you for everyone who has reached out to me. Sincerely, never in my life have I experienced so much love like this. I want to thank my spiritual parents. I want to thank my lecturer from the university. I want to thank my teachers from secondary school that came up. I want to thank my friends. I want to thank my mom's tenant. I want to thank my wife. I want to thank Mr. Abuchi, CEO of J-Homes Limited. I want to thank everyone who I can't even remember right now for staying with me at this period. I want to say the Lord hold you, and the Lord strengthen you. I want to say thank you so much. I appreciate everyone. I cannot thank everyone enough. This season, I have experienced so much love. And I want you to know the burial went well. The burial went well. And I'm happy, and I'm in good spirit. The Lord bless us all in Jesus' name. Thank you so much. God bless us. Man,
Manjo, bi a ma fi te ure je ka o de ka ma gbagbe pe ati bo la je laye o bi a ma kiya bi a ma mu mi bi a ma mu mi oju la mu su o Kama gba pepe ati bo laje laye o Eda ye se ati gba o Si orin kiko ti mama wa Mama Dibura Adetola Adupe fun awon omo won ati omo ti won gbe ten se fun mama adupe fun ijo olorun ati gbogbo ebi ati awon irese olorun to wa nbi loni ati awon egbe akorin o gbadura wi pe ojo eni kokan wa adale loruko jesu christo oluwa wa ile ka gbadura ti ase to ti anu yin du lele adupe fun igbe aye mama wa debora adupe tori pe eyan olorun e wa pelu won won fi ndagba Il n'a fait l'olé encore. Moi, mon patron, on va chez l'île aïe. Et bien, pour rien, je vais pas boire du morning. Après, le père, je vais pouvoir faire aïe, bah, on gère. Si bien, pour un mot, on t'a eu un d'affront. Baba, il aïe, ou le bas, ou quoi, ou le bas, il y a quoi. Allez, bah, j'ai tipé, on s'en va, aïe. Eh, j'ai qui dit qu'on bat, ou un mot. Eh, j'ai qui dit qu'on bat, ou un mot. On donne, j'ai qu'on donne, et qu'on cherche, eh, j'ai qu'on cherche, agbe oruko yin ga loruko jesu olu egba ope wa amen awa sibi loni oluwa lati wa se isan su orin onigbagbo fun mama wa emi mimo loruko jesu olu ewa gba sakoso amen lati bere titi de opin emi mimo olu ewa joba amen ohun gbogbo to le ba isin je loruko jesu olu ma jo sele se wa amen agbadura loruko jesu gbogbo awon arinrin ajo Et tous les gens qui ont fait des choses, ils ont fait des choses. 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 Ils agbadura ni oruko Jesu Kristi Oluwa wa agbadura Oluwa ba wa ti se ya o ya ba wa fun oruko re ijo ba de fresh and cash e ma fa si e ga ko ijo ba de la la ba we 56 The hymn on page 56. Is that a joke? 42. Jesu, ye, titi, aye, ero, iku, kobani, Jesu, ye, nidamina, ye,
ni ikejilelogbon o wa ni oju iwe kerin ile agbata ile owo wa Psalm 32 on page 56 aoka ni akagba ibuku ni fe ni ti adari le koja re ji ti asibo ese re mole ibuku ni fun okunrin na eni to lo akoka ese si ni orun ati ni me ti se ta ti si nigba ti mo dake egungun mi di gbigbo nitori igbe mi ni gbogbo ojo nitori ara ti di oro owo re wo si dara o mi ara ni si tabi oda erun emi jawo ese mi fun o ati ese mi lemi ko fi pa mo emi wi pe emi o jawo ede koja mi fun oluwa iwo si dari ebi erun yo ba gbadura si o nipa ti o le bi o ni to ko ni so ni la emi o fi ese re ni ona emi o si fo ni ona ti wo o sin emi o si ma fi oju mi to ke ifo ma se dabi ese tabi ipaka ti ko ni iye ninu enu eni ti a ko le se asi darubo ti wo ke wo ba si mo ibanujẹ pupọ ni yoo wa fun eniyan buburu ẹni to ba keke le oluwa ta ni yoo ri kakiri kí inú yín kí ó dùn ní ti olúwa kí ẹ sì máa yọ ọpẹ ọmọ yìí sí ẹni ó sì máa rí ẹkọ kíkà ó wà ní ojú ewé kẹrìndínlọgọta page 64 ọba perfect ẹkọ kíkà bí ọlọ́run bá wà fún wa tani yóò kọjú ìjà sí wa ẹni tí kò dá ọmọ ohun ti kára rẹ̀ sí ṣùgbọ́n tí ó jẹ̀wọ́ rẹ̀ lọ́wọ́ fún gbogbo wa nígbà tí ṣe tí kì yóò fún wa ní ohun gbogbo pẹ̀lú rẹ̀ lọ́fẹ̀ẹ́ tani yóò wá ka ohunkóhun tí ó ràn wá yọ̀fẹ́ ọlọ́run láṣẹ ọlọ́run tí ń dárin tani ẹni tí ń dẹ̀bi ìgáṣẹ kristi jésù tí ó kú tí a ti kúkú wípé tí a ti jí dìde kúrò nínú òkú ẹni tí ó sì wà ní ọwọ́ ọ̀tún ọlọ́run tó sì ń bẹ̀bẹ̀ fún wa láti yóò ayọ̀ wá kúrò nínú ìfẹ́ kristi ìpọ́njú ni tàbí wàhálà tàbí inúnibíni tàbí ìyà tàbí ihò tàbí ewu tàbí ìdá gẹ́gẹ́ bí a ti kọ́ pé nítorí rẹ̀ ni a ṣe ń kọ́ wákun ní gbogbo ọjọ́ à ń kà wá sí bí àgùntàn fún pípa ṣùgbọ́n nínú gbogbo nǹkan wọ̀nyí àwa jẹ ohun tó ṣẹ́gun lọ nípa ẹni tó fẹ́ wa nítorí ó dá mi lójú pé kìí ṣe ikú tàbí iyè tàbí àwọn áńgẹ́lì tàbí àwọn ìjòyè tàbí àwọn alágbára tàbí ohun ìgbà ìsinsìnyí tàbí ohun ìgbà tí ń bọ̀ tàbí òkè tàbí ọ̀gbun tàbí ẹ̀dá mìíràn kan ni yóò lè yà wá kúrò nínú ìfẹ́ ọlọ́run tí ó wà nínú kristi jésù olúwa wa èyí ni ọ̀rọ̀ olúwa. 518 ó wà ní page 32 ìlú tó wà lọ́wọ́ wa page 32 làálàá alágbàṣe tán. Thank you.
ni page 25 ibo to wa lowo wa leyin aye buburu yi aye ekun oshi
wisdom. Chapter 3, commence reading at verse 1. In some persisting of our leaflet. For the souls of the just are in God's hands, and the torment shall not touch them. In the eyes of foolish men, they seem to be dead. Their departure was reckoned as defeat, and their going from us as disaster. But they are at peace, for though in the sight of men they may be punished, they have a surer hope of immortality, and after a little chastisement, they will receive great blessings, because God has tasted them and found them worthy to be his. Like gold in the crucible, he put them to the proof and found them acceptable, like an offering burnt whole upon the altar. The moment of God's coming to them, they will kindle into flame. Like sparks, they sweep through stubble. They will be judges and rulers over the nations of the world, and the Lord shall be their king forever and ever. Those who put their trust in him shall understand that he is true, and the faithful shall attend upon him in love, and they are his choosing, and grace and mercy shall be theirs. This is the word of God. Thanks be to God. I will disappoint to the queen. I will be a pilgrimage. No, not the quantity of water that matters. Jesus, Peter, and Warren, Tijadi,
Oluwa ebu si fun won. Amen. Agbadura loruko Jesu. Ninu aye wa a ni toro je. Amen. Loruko Jesu mo gbadura gbogbo bi ti awon re ti jade olubukun. Olorun olori sun ayo. Mo gbadura ko bu si fun wa. Amen. Ko pa wa mo. Amen. Loruko Jesu ejoku si apo wa. Wa alada mu ko ni gba lowo wa. Amen. Aso buruko ni gba lowo wa. Amen. Olu akote wa gba akote wa gba re wa. Amen. Ile agbadura loruko Jesu Kristi Oluwa wa. Awon ushers to wa laarin wa nko ushers from St. John. Mo ma allow testimony meji. But the coordinator of all the widows in the diocese of Ijebu North is here ready for our own testimony. Mo ti ge ko di meta. I will allow one from Omoloku, I will not hand over the microphone to you personally for the vote of thanks. But let me do it as one of us, a member of Dignitaries in the Ijebu North Anglican Diocese. We have in our midst today, though it's not in castle, it's one of our ministers in this diocese. One of the great men of color who has been working assiduously for the progress of this church and for these diocese. Oh man, bad glory of your Lord, because his work in the Ijebu Anglican Diocese involves too much traveling. Lord, it's no other person than our venerable engineer, Tumosu. You're welcome, sir. God bless you. So, one from the Church of God. We are from the Mount Zion because Gio is here, making herself available as one of the ushers in the church. So, the other three. Evangelistina will be directing us. So let me go back. I thought, who is giving the testimony? Praise the Lord. Hallelujah. I'm going to pray for you for the rest of the day. I'm going to pray for you for the rest of the day. That's it. So, I'm going to pray for you, Papa. I'm going to pray for the line with you, Mommy. Number one, Sure fun wa lo ni baba oro agoju wa soke si o wo to sure fragram baba wa jowo sure fun wa alpha ati omega ashi o ko wa pa ya so lo ju ba re ma je ka lo lo. That is a popular line. Then the second line is Jesu anjade lo, Jesu anjade lo, wa ni waju wa ko si tu wa leyin wa, ba wa ge satani ota wa ni Jesu alo. Mo fẹ dupẹ lọ Ọlọrun fun iya ti mo ni akọkọ won fi mi si ilana Ọlọrun lati kekere ni won ti fi mi mo ọna Ọlọrun ni pe mo mo awọn samu le ni mi o si bibele ki to ma ka to ba ti fẹ sun lalẹ Ọlọrun to ni life to ma so fun wa ni sina civility cost nothing but bring something respect everybody. Then mo ti fe dupe lọwọ pe Ọlọrun fun mi ni anfani lati wa pẹlu won titi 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 to the last moment. So o po gan le mo ti dupe lọwọ Ọlọrun fun ọkan ton ni nigba mi ti o wa se won e ma re won to ba de le wa ko se bayi Jesu mo dariji loruko Jesu mi o fe diyan sinu mi fe ki kokan di paradise lọwọ mi Jesu mo dariji o dariji and mo dupe lọwọ Ọlọrun. There are so many things to say, but because of our time,
So I thank God for the moment for life well spent. And I trust God that she's going to be in heaven. I trust God. It is the very last time we're together, the very last moment we're together. Mo de dupe Olorun fun anfani t'Olorun fun mi. Mo de dupe Olorun fun gbogbo awon to dide to duro ti mi ni at the last moment of our life. Mi le ma daruko te ma bere si daruko o ti po ju. So mo dupe Olorun fun anfani lati je omo. Praise the Lord. Mo dupe lowo Olorun pe emi ati mama Adetola se la pade ni school gege bi e teacher si e teacher sugbon later mo wa mo won gege bi omo egbe mi opo awon yawo Jesu ati gba ti won de ti join ni egbe yi mama Adetola o le ti de program ko de sibi ta ti ma se seminar tabi revival awon opo ti mama oni wa won de ni duro de moto oke sokun won ti wa we ara won debe iba joru iba jago won ti fight we ara won debe won ni awon like ka won ma pe ka won to de program then this is my time o so su yen mama o ki pa je so mo fi yen mo fi gba fun won then mama je nkan to je pe won ma shawa da pupo ta ba to ba ni kokon to do wa ni se na le pupo mo wa lati gbe mi so mo like o pe won o ti e ki npa ipade je yen lemi kokon fi notice pe a ma ri mama ye pade ma ti di meji meta mama nko do ba ni mama si ni ijebu opo e to wa du mo mi nuju ni wi pe a no irole ana ni mo si gbo pe mama ku to ba je be ni bojo eni me lo kan from #dickery ma se pe won lori elo elo pe ikon mu wa ko o ti lo ti ya o ko aya Jesu ka pa ni sugbon eyan omo e bi ara oluwa pa yi mo le lowo o ogun mama ru je se se nte ni mi ati ni je lo Jesu. Won je asaju teyan fun ma nkeko teyan ba nwo awokose re won je ologbe eniyan won si ni fe gogo wa won feran wa pupo ju egbon mi o si bilioni won ma wa bilona fun idi kan won ma wa bilona odun wa pupo pe sister fi wa sile a ma nkora wa jo ni njo mo fe se wedding aburo mi aso kan na la wa meta tajo won nbi egbon fe se wedding omo won awa aso kan na la wa meta tajo won gbogbo nkan lajo ma nse papo a fi yara wa mo se ni laanu pe iku mu won lo laarin wa ko de si ta le se ta le so o wu olorun be ni o jumo wa ninu rara o je dokan fo o si ba wa ninu jesu ma dupe lowo olorun baba ti o je kon ya were kon tu kon to to na a dupe lowo gbogbo e te wa lori iduro mo kon fi akoko yen si opportunity lati fi dupe ni o dun wa pupo ninu jojo ti kuro won ni jakufa o loruko Jesu ninu lejo ti kuro won ni jakufa o laarin egbe won won ni jakufa o olorun o wa je ke onikaluku wa ko fi ojo re gba omo rere segbe ya ti mi omo rere agbe igbogbo wa patapata ibi oni de bale en kankan wa o e se abuko wa ni patewo fun Jesu professor Adesemowo ti mo ko wa laarin ha ha haleluya e de kele o nile ya olorun ma ni kini kan lo bayi je ke ma kale luya ni joko bi un ni ohun ba wa je. Praise the Lord. Hallelujah. E se mo dupe je ka joko
e ma binu o pe mo gbe yidide imi si olorun lo so be fun mi o ti tan o da ke ko a dupe lowo olorun a tun dupe lowo olorun lekan si ipa ko da mama wa ki se pe ko dun wa but a ba won dupe lowo olorun pe eyan to mo jesu kan to mo iku ni won ni gbogbo igbeyin won mo jesu ni gbogbo ojo aye won won mo jesu e gbo nkan ti si na so nsin pe won fe fiyan so kan de modariji ba se ko wa na niyan eyan gidigidi ni mama wa je won je mama fun gbogbo wa nitori pe iyawo baba wa ni won je won de ko gbogbo wa pata na ko mora atawon to to mi atawon to ju mi lo won de ni irele pupo won tun ni ife won ni ife pupo a dupe lowo olorun inu wa dun pe lilo ti won lo si okan aya olorun ni won kin se ni ikosile spiritually a fe gbadura pe gbogbo awon nkan ton fi sile awon omo awon ara oluwa oni ba won je eyin won a da iku won oni je akufa lagbara olorun won ti e ni fe mi pupo won ma nwa mi wa ni sure success won ma nwa mama sure so inu mi dun si won o je edun okan fun mi sugbon a dupe lowo olorun e se gan e ku jide o a dupe pupo adele bare o arina kore afoya ibi o wa lemi wa pe calendar kekere kan ka fi se ranti won pe asiko ti mo wa o fun pe keep ni mo gba e jo awon agbalagba ni ko gba calendar yen kan ba npe e se gan a dupe pupo afẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àti gbogbo ọmọ mi lọ sí sure success mama bó ṣe wò kẹ pẹ́tù ẹ̀ ní fojú sọkún ọmọ we appreciate your coming pastor ọláyọdé wọn mọ̀ pé láti ilé ìfẹ́ làwọn náà bá ń pàtẹ́wọ́ fún jésù bí wọ́n ti pe orúkọ mi yẹn náà ló jẹ́ ayọ̀dé ìjọlá rẹ̀ ní pastor christ apostolic church God bless you, sir. That's the thing I want to give you. Even when my mother was about to die, she told her, "What did the world over show?" My mother handed over my wedding to her, and she did it. Okay, she wanted to listen to me. So I'm so old to me, the one Lord. She gone. Ti a ti gbogbo wa ba lọ sọ́jà taba lọ sí gádì a bá fẹ́ decorate ilé wa pẹ̀lú flower ẹjọ́ ṣé ni tí ò dára máa mú màmá mi ó wà lára àwọn flower ti ọlọ́run fi decorate ọ̀ praise the Lord. St. John Sons and Daughters, mo kọ ọ̀rọ̀ díẹ̀ nípa màmá. Ó kàn dùn mí wípé màmá dàgbà ṣùgbọ́n wọn ò darúgbó. Mo fẹ́ dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run fáwọn ọmọ wọn. Ṣùgbọ́n kí n tó sọ̀rọ̀ nípa àwọn ọmọ wa, jẹ́ kí n sọ̀rọ̀ nípa màmá. Màmá Deborah Adétọ́lá, mo máa ń pè wọ́n ní AKA màmá ilé ìfẹ́. Màmá ò ń ṣe ọ̀dàlẹ̀. Ó gbé ẹyin ọmọ màmá. Ó ṣe wù gẹ́gà tó láyé ẹ̀ ní jábọ́. Ó máa ń difficult fún mi láti súnmí níyàn láti finú hàn. But mo finú hàn màmá for two reasons. Ọjọ́ kan wọ́n parí morning prayer àwa jókòó. Mo wá rí kó ti rẹ màmá. Asáǹsọ̀rọ̀ màmá sọ wípé ẹni tó bá bí ọmọ tó bá ná ẹ̀ka kan sọmọ ọlọ́mọ ó ní mẹ́sàn-án tó kù máa padà sọ́dọ̀ ẹ̀. Àwọn awojú ọmọ yẹn láìpẹ́
can a member ever say this? One of my drama, my own. Children of ours over see drama. What is this? You're on the one, everyone. It is to my drama or on the baby. It is to my drama or on the baby. I'm not working, you like a woman, my mother just a rosaro. Who are you, mama? When I want you, but so great, I will buy the matter. Why would I want you? Mama, need a bend. When you want it, I will buy the mefa, I da woo mule. Mama, need bend. When you talk about the mesa, I da woo a doshi. Mama, need bend. When you talk about the mechila, I da woo a balayo. When you mama, talk about the bend, you look when you make a load up, what do you find? People's wording, but when we come in there, they say, "Listen, they can't do it. They can't spark me. Quick, I'm only pray, man. You walk on. You must know about my date online. I'm on the treasurer. I'm a long way. You don't want me when I get there, girl. If I take your day bank, I buy one. When you mama, what I buy you? I get your car. I just say, "Go away." But remember, morning prayer. I say, "No, buy one here." Mama, it looks like you're in bank. Mama, you're around. I won't tell you so quick. What can I come and sign me? Hey, the money is there. Mama, so quick, I won't lay on my own. I have been about to buy far. But I'm not quick in me checking. You want to walk. What to tell Mama? Oh, yeah, tell him. Oh, yeah, tell him. And when you walk across the yellow, what I want to hear, car, I want to buy the bag. Oh, I want to go by Mama. Oh, I'm about to be quick. I was here for you, for my money. Ah, what will we pay? Mama will show that. And your mom will get Gatolaye. But when you can't talk about the two for you, who did you want to be at your own? And go back, say that. And go back, say that. Go back for your masile. I want to mafia. Run away. You don't look at say that. And you'll be there, you go. And then if you didn't make a complaint. Mama ti fi ese yin le ona igbagbo ese yin e ma je ko ye agbara kankan ni bi kankan o ni o si agbara kankan ni bi ko gba ni ko Jesu ni ja bo si de ka tori ma fun ajo baba wa e fu wa lori ofe lati orin to dara ni be se fun mama wa adupe fa awon omo to wa laye ti won wa laye ti won gbe nte se fun mama Je ne sais pas si je suis en train de faire des choses. Je ne sais pas si je suis en train de faire des choses. Je ne sais pas si je suis en train de faire des choses. Je ne sais pas si je suis en train de faire des choses. Je ne sais pas si je suis en train de faire des choses. Je ne sais pas si je suis en train de faire des choses. Je ne sais pas si je suis en train de faire des choses. Je ne sais pas si je mi o fe gba wa lakoko popo mo be ka wo page 64 Romans chapter 8 Romans chapter 8 verse 31 to 39 na mo tun man kai benye ti pe ti pe bo mo be ka wo awon Bono meta to wa ni bi ti akai number 1 te ba wo second paragraph oni ta ni yo wa ka un ko nsi orun awon ayan fe olorun ta akoko ni yen when you move further e to ri ta keji oni ta ni eni to ndebi ke ba sumo sale e to ri ta keta Oni ta ni yo yawa kuro ninu ife Christ Igba ti mo wu awon ta yi
mori pe awon to ba je omo olorun wa wo se bi olorun se fun lebo to me personally mori pe is a personal conception of Saint Paul pe ki lo fe ya wa kuro ninu fe Christi o daro pa won kan to po iye ni wi pe ti e ba wo nkan ti Paul lu so e mo ru eyan to je ninu bolo to fo jade mo le be ka fo kan bale wo lodi ani yo aka okun si orun awon eyan fe olorun le ngba to so ile o wa so pe ta ni eni to ndebi number 3 oni tani yo ya wa kuro ninu ife Kristi gbogbo awon omo olorun to wa nbe loni mo fe ka wo nkan ti Paul so fun wa ni pe lati duro ninu ife Kristi ori ofe ni o gbogbo nkan to wa nile aye a o mo ko wa sile aye ṣugbọn lati duro ninu ife Olorun ka ma yese pe ti iji ba de ti wahala ba de ti ogun ba de ka so pe no igba mi ta wo yen ba soro ninu bibeli mo fe wo dopin. We have two examples to buttress this point. Number 1. Nigba ti Paul nlo si ilu Rome. Oju ogun le ogbona girigiri. Irasa kun ta won ko ni prophet Agabus. Ko fe ki Paul lo. O wa jade si gbangba, o kan mu amure ti Paul bo kale ni. O wa fi amure yen di ara e. I am sure. Pastor Emma ga ti mo so. O wa so pe bo se di ara oni amure yi. Ben, I was a dear to near Murray. Ah, Paul was a what are you saying? Are you threatening me? Only a mean loss in Jerusalem. He said that it's Dianico because that's a fool for Christy. That should be our motto. But don't say anything. Then if we put the crime back below, he said that what I fell to say. He said that what waking cooking won't be me. He said that what wake ah, Kinley, they are led by you. Ogbelogo awon eyan lori ti won pe awon ni kristeni oni jibuti ni won o oni jibuti ni won o won ni e fe eba fo ni jibuti ke wa wo se kuku to ba yi o tan o te lo mi ma je lo wa kiri awon bere ti oni be wear of green grass only because there are green snakes. O de ti try wo o de mi lo si Jerusalem o di ki se pe lati ku nikan number 2 kin to danu duro o ni ko si nkan to le pa o lara Act of Apostles chapter 27:27-28 egbo nkan to sele won ni nigba ti Paul kuro ninu iji omi oko ti ri won for more than 21 days nigba ti won de de ilu yen otutu ti mu awon eyan won wa da ina igi nigba ti won da ina bi won bere si ni ya ina yen akoko igba to ko Paul pe ko ya ina ejo paramele jade ninu ina o wa lu omo Paul won ni gbogbo awon ara ilu na so wi pe e ma wo okunrin burunku yi eni ti Olorun ko jo ninu oko oju omi ṣugbọn ti iwa eka o je ko gbe aye won bere ti ni teju mo o fe subu le ko kuna gbogbo owo ni roro Oluwa segun won fun wa won teju mo roro o fe kuna o fe subu le na nigba to de po e Paul wa mu ejo yen o ja lo de bayi o re ejo yen sinu ina awon to ba ti kai bele de be ko se hallelujah e se pastor o re ejo yen sinu ina
demonstrated everything practically. He's not a theoretician. And to the children, I'm very happy today that we have evangelist Shina. Very, very humble. We are to look on the public to get it soon. So, and together with Samuel, who by drop as a young year, who were told they were simply me and Roma walk with the river. And they can't dig a go a mo. Tea, Yabamu, and they can't mass of people sick at over Yamino. Tio, go barrock, I was at over Yamino. Cat DJ Sumo, only DJ Sumo. Sagbekele Yoba Olorun won dije lati gbe yen nija ti o ba doju e o ni igba to ba ko doju e ti gbo agbara ba pin yes sugbe ti agbara ba ti wa fun wa oluwa ni dide abe riri sedrak mesaki atabeki nigo ase olorun wo ran nigba ti won de won ninu ina ni olorun wo ran kon wo won ni agbara eyan fe pin je ki won lo na agbara fe pin oni paul so fun wa nigba ti won de gbe paul ti won so sin ina wo orai agbara o ta pin mo wa nreti esin eyo mo mama e ni sesin mo wa eyin to n gba mi lojo e ni sesin ki lo sele oluwa ya igbado ha ni Nebuchadnezzar loro nigba to wo lu ne bayi o ni a igba mi awon meta la so sinu ina e di olorun mu sisi ikeji ni wipe teyan ba di olorun mu o ma je ki gbogbo e pa pe mi o mo rupo ten la koja be ti ro pe ah mi o se gbagbo mo ma so be o won so Daniel sinu ho kini won ko ba le se olorun ejo eni jawoba kiyan ma ti e ni Jesu to ba ri kini to fi ara edo lasan ba ijiniji lati ba yo mo to wa sene ti won so sinu ho gbogbo e to wa bi kini aye o ni pa aye je e de ka ti duro fun adura o ni kilo to fe ya wa agbara ko si agbara to le gba re nu kini ko si agbara to gba eyin ni na ko ba ta ba je opo olorun mo Oluwa se fun wa do. Oloye ka beru Olorun ni gbogbo ojo aye wa. E de ka di oni pa korin. Woni mo be. Woni mo ara te. Ni ya ko ti to ni o. Ìṣòro máa ń léyàn nínú ìgbàgbọ́. Sátani máa ń da ìṣòro síyàn lágbádá. Sátani máa ń da ìpọ́njú síyàn lágbádá. Mo gbàdúrà lónìí fún gbogbo àwọn ọkàn tó ń ṣe àmì pé gbogbo ibi tí ẹ ti ń rọ ọ̀rọ̀ àròkàròkàn pé ìjẹ́kù ò ní dé báyìí. Bóyá lórí ọmọ, bóyá lórí ọkọ, lórí ìyàwó. Gbogbo májẹ̀mú ikú lórúkọ Jésù kò gbin náà sọ ìlú wa. Ilé ológo dára màmá Adétọ́lá nìyí. Àwọn èèyàn jẹ́rìí sí wọn. Àwọn ọmọ wọn náà jẹ́rìí, ìjọ Ọlọ́run jẹ́rìí. Ìgbẹ̀yìn màmá májò bàjẹ́ olúwa. Ìgbẹ̀yìn màmá májò dàrú olúwa. Gbogbo àwọn ọkàn tó wá sí mí lónìí, olúwa dè wọ́n lámúrè. Gbogbo àwọn tí wọ́n jẹ́ ìránṣẹ́ Ọlọ́run má jẹ́ àdìránṣẹ́ Èṣù. Owó o ní ohun àkọ́kọ́ tó wó ìránṣẹ́ Ọlọ́run mọ́lẹ̀. Obìnrin lẹ́ẹ̀kejì. Nígbà tó bá ń ṣèdúpẹ́ tí wọ́n ń jó mùkẹ́mùkẹ́ níwájú pẹpẹ. Ìkẹta ni ìmúkúmu àti ìdàlúra.
nitori pe atun yi wa loni oluwa gbogbo awon kan te ti pe satani ma jo so aye wa di da kuna omo re na to je omo mama isa de fangeli se minister oluwa ti mo ni to olorun oluwa ti mo eni ko ko wa oluwa ti wa mo ogun ni foruko yin agba dura fun idile mama wa loni ti ba so awon agba omi loruko jesus ma jo da horo wa Go, mi o le pe pastor pe bi won jo but bi pastor ba fe jo ni jo wa ti ka wa ma se bayi wa ma den gba ti won ba njo a o ma gba ibo fun ijo iwaju le ma mu wa is a free and voluntary donation to the church of God loro ko jesu adara fun wa ogmisa and choir Thank you.
To recognize the ministers of God, I want to share Lord until I just say Saloni. I think I'm better. I told you, I'm going to tell you. Wọ́n ti wá sílé ayé yìí, ayé májò gbóná mọ́ wọn. Májò mo wá owó ti. Ìjàmbá kéré ó tóbi májò ṣe nìkọ̀ọ̀kan wa. Ìrúkọ Jésù Kristì, Olúwa wa. Ẹ jẹ́ ká jókòó. A fẹ́ dúpẹ́ lọ́wọ́ Reverend Canon Felix Ayodele, the director and the chairman the Mission and Evangelism in the Diocese of Ijebu North. And is one of our cathedral priests. You are welcome. God bless you. Eric has something you to say. One free pump will get the division. You are welcome, sir. God bless you. We want to appreciate also Reverend Kenji Kasim. God bless you. You are welcome and God bless you in Jesus' name. Reverend Kenji Kasim. Okay, we want to welcome Reverend Taiwo Adeokun. God bless you. Taiwo. You are welcome. I beg you follow up, Mama Ashegbe. Look for this one there for you. Mama, I think you are this one. You are wonderful. All saints, God bless you. I thank you for all of our ushers of our great church. The openings of our great church, Mr. Wale Rebani, I know you are doing it together. The choir, God bless you. I thank you for all our members from St. Peter's Anglican Church. Ogelu Estate. Yes, St. Peter's Anglican Church of Gilu Estate. In our midst, we have Papa Barista. You are welcome, sir. God bless you, sir. Then we have our Mama, Mama Victoria Odubesa. You are welcome. That's the most important thing. The bishop was with them 15 days ago, and the bishop was so happy meeting them there. Oba Drafwe, Opua Yoyo, the Shela Barolori. We appreciate your coming. I bet you follow with you, Mama Dinika Adeboye. And Mama Efoluwa Adeboye Jeku. What in law? God bless you. What in law prepare? We bet you follow with Pastor Olayode from Ileife. Deaconess Odebumi. We appreciate you. Professor Adesemo World Resources. Mama, we appreciate you for the calendar distributed and for so many good things. Tọlọrun ti lo yi fun o gbadura pe e tun bo pepepe fun wa a fe dupa lowo awon ijo wa all saints ijo eniyan mimo bo se je pe leri ja mo woso dudu but ijo eniyan mimo yes mo ro pe wa wo white castle mama Adenike Evangelist ro wa yi osu si ya. Yes, we appreciate you, man. God bless you. God bless all of them from All Saints Anglican Church. We appreciate you. Okay, wow. Church of Lokota. And the Lord is okay. Praise the Lord. Praise the Lord. We appreciate you for your coming. Feed your man. I saw one man. It has been my friend for so many years. Outside the one, Foman Tao Jani, and one Queenie, Afa. What's it up? Yes. I saw him coming. Okay. What's it up? God bless you. Atikuga Watiawa, and your mom, you are welcome in Jesus' name.
Let me appreciate once again, Federico Engineer, to continue. You are wonderful in Jesus' name. And we have evangelism in Kaukufuwa in our midst. Yes, the two of you. No, we are here to work. Okay, I will not talk now. We appreciate so. Okay, my wife also is here. God bless you in Jesus' name. Who are the page 52? I said, Kini ati ese to gbe. How much by we to wa lo? I go down mulo sile o. Yes, I go down mulo sile page 52. Relationship about build pelu eyan mo dupe lopolopo ope mi po gan
o fe dupe lowo momire ruwa yi o fe dupe lowo venerable oluju ito mo try lati pick lo be yen e se gan ni e ku idide lagbara olorun ani firu eleyi gba lagbara olorun ani shaiso and awaka de ku leyin won lagbara olorun a ma dagba a ma dugo lagbara olorun iku ni pa eni keni ninu wa so mo dupe gan e ti na ara opolopo ti fun mi ni owo e ti je keru kokan ko ti e ba mi inu mi dun lopolopo e se gan ni o ti suku seyin o so mi o need e kun mo ti chama mo fe dupe lowo teacher mi ni secondary school Mr. Olayemi e se gan sir mo dupe lowo everybody gan ni e se gan lopolopo oluwa duro ti yin oluwa wa pelu yin loruko Jesu e se gan ni o I'm going to go to the house. Baba gbogbo adura kuro ni ma joru wa lo atori ofe Jesu Kristo lo wa ati ife Olorun ati dapo ti emi mimo ko ba wa gbe lai ati lai lai ejo agbogbo mo kan lati very alola ti be fun opo wipe oja la wa na laye igba ba na oja itan a o wa pada sodo Olorun eni ranti iku e saye re eni ranti iku wa lo pare o ibu ni gbeyin gbogbo wa eniyan yo e ku kale o kasa ma kira wa ku pale morun ko seni ti oni ku ko seni ti oni lo gogo wa la dakanda iku pese ti gogo wa je ni ere kini veniyan to jere momo aye yi to sa mi le no e arabu esi o o ma se o fe ni ti o lo lorun Ma se ro rare ju bi o ti mo lo eniyan eru pe lasan don ja to mo ni meru pe don si sha fi ke ru pe jo owo ti oni eru pe ile ti o ko eru pe eru pe to je ru pe to je du ko lo ti o pa ka do eniyan ma se rora re ju bi o ti mo lo eniyan ma se rora re ju bi o ti mo lo
ènìyàn má ṣe rora rẹ ju bí o ti mọ lọ. Ènìyàn ẹrù pẹ̀ lásán, tó ń jẹ tó ń mú ní nẹ́rù pẹ̀, tó ń ṣí iṣẹ́ rí kẹrù pẹ̀jọ, owó tí o ní ẹrù pẹ̀, ọba tí o ní ẹrù pẹ̀, ẹrù pẹ̀ tó jẹrù pẹ̀ tó kẹrù pẹ̀ láti yóò padà jẹrù pẹ̀. Ènìyàn má ṣe rora rẹ ju bí o ti mọ. Má pẹ́ láyé ikú lọ fi ọgbọ́ngbọ́. Má sì pẹ́ láyé ikú lọ fi ọgbọ́ngbọ́. Gbèsè sáàbì gbèsè ló já o aláwọ̀. Ikú ló fi ọgbọ́ngbọ́ láyé mi o ẹ̀. Bàbá láyé ikú ló fi ọgbọ́ngbọ́. Báwo ti jẹ láyé ikú ló fi ọgbọ́ngbọ́. Bísí sáàbì bísí ló jẹ́ o. Àrùn mi máa ń pọ̀ mi. Ikú ló fi ọgbọ́ngbọ́. Onílé gbogbodè kí n tó wọlé o. Ajá òṣùpá mi mímọ́ gbogbo ọlọ́run bàbá mi mímọ́. Ewúrẹ́ tó wọ̀lú bí ògbodè ó dẹrùn àmúṣẹ́kọ́. Àgùntàn ló wọlú tí ògbodè ó dẹrùn àmúṣẹ́kọ́ o. Kábíyèsí mo forí balẹ̀ fọ́gbà ládé. Ànímọ́ apá láyé ikú lọ fún gbogbo. Gbèsè sáàbì gbèsè ló jẹ́ fún gbogbo. Ikú ló fi ọgbọ́ngbọ́ láyé yìí o. Bàbá láyé ikú ló fi ọgbọ́ngbọ́. Bàbá láyé ikú ló fi ọgbọ́ngbọ́. Ọjọ́ kan là wáyé, ìgbà kan là ṣayé. Bó bá tún ní ìgbà kan, ìgbà kan là ó padà sọ̀dọ̀ Ọlọ́run tó dá wa. Kò sẹ́ni tí ó ní kú tó kó bàbá ẹ̀ ní dìgbòrò. Gbogbo wa la dágbádá ikú, gbogbo wa la ó lọ. Lásìkò ikú bá fẹ́ kó sẹ́ni tó lè dá a dúró. Ní mo ṣe ní náà pẹ́ láyé ikú ló fi ohun gbogbo. Bá sì pẹ́ láyé ikú ló fi ohun gbogbo. Gbèsè sáàbì gbèsè ló jẹ́ o ara pẹ́. Ikú ló fi ohun gbogbo láyé o. Bá pẹ́ láyé ikú ló fi ohun gbogbo. Láàsì pẹ́ láyé ikú ló fi ọgbọ́ngbọ́ngbọ́.